We'll give glory to God. One more time, we're sorry for coming late. But like we always say, it's better late than never. We bless God for His faithfulness, for the wonderful things He has been doing. We'll give Him glory, we'll give Him honor, we'll give Him praise. Òní ni ọjọ́ ológo tó kẹ́yìn nínú oṣù kẹfà. Ọlọ́run yóò pa wá mọ́. Ọlọ́run yóò dáàbò bò wá. Ọlọ́run yóò dúró tì wá. Ìfẹ́ ọ̀tá kò ní ṣẹ. Oṣù kẹfà is a month of new creation. Lábẹ́ bó ti wù kó rí. Lábẹ́ bó ti wù kí ìlú rí. Lábẹ́ bó ti wù gbogbo tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Lórúkọ Jésù, Ọlọ́run yóò dá wa sí. Ọlọ́run yóò pa wá mọ́. Ọlọ́run yóò dáàbò bò wá. Ìfẹ́ ọ̀tá lórí wa kò wá ní ṣẹ o. The Bible says the glory of the latter shall be greater than the former. Ní orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, oṣù mẹ́fà tó kù kọ́dún kó parí, a ó rí àánú gbà. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Ọlọ́run yóò tì wá lẹ́yìn. Ilẹ̀kùn ayọ̀ yóò ṣí. Orin tuntun yóò gbẹnu wa. Èyí tí ènìyàn rò pé kò ṣeé ṣe lórúkọ Jésù yóò ṣeé ṣe. Ohun tí ọ̀tá rò pé kò ní bọ́ sí lórúkọ Jésù. Aṣọ ẹ̀gàn tó wà lára wa ogun ọ̀run á fàya. Gbogbo ìbànújẹ́ ẹkún tá a fi bẹ̀rẹ̀ ọdún yìí nítorí ọdún pín sí méjì báyìí lórúkọ Jésù Ọlọ́run yóò jẹ́ ká rẹ́rìn ayọ̀. The Bible says the glory of the latter shall be greater than the former. We are trusting God that the remaining 6 months testimony we are bound. Yoke shall be broken. Doors shall be made open. A positive turnaround will take place. And the hand of God will rest upon us. And His glory in our lives shall be made manifest. In the mighty name of Jesus. Agbe Ọlọ́run ga púpọ̀ púpọ̀. Fún gbogbo àwọn tó ń send feedback sí wa, we bless God. For all those who are calling us from far and near, we glorify God that our messages are reaching to a whole lot of audience. And we bless God for that. And for those who don't have an in-depth understanding of the message, like I said last week, I said, seek, you will find. Ask, it shall be given. Knock, it shall be opened. Ours is to teach. Yours is to come into an understanding. The Bible says, therefore, there is no condemnation for anyone who is in Christ Jesus. So it is not to condemn, it is to teach, it is to edify, it is to open up new frontiers for us to have an understanding of the way God is. 6 to your side is 9 to my side. We will view things differently, but the scripture remains our guide. We will disagree on spiritual issues, but the scripture and the Holy Spirit remains our guide. Anything outside the scripture, anything that deviates from the true spirit of God, is no longer tenable as an evidence before God or before man. Lórúkọ Jésù yóò dára fún wa. Today, I said, when we say God is the author of human sacrifice, a lot of people were wondering, why would Prophet Evans say God is the author of human sacrifice? And people will wonder, human sacrifice ke? Okay, jẹ́ kí n sọ ní Yorùbá, pé ká máa fi èèyàn rúbọ. In tó túmọ̀ sí nìyẹn. But I'm not going to go into àwọn olówó tó ń pààyàn, àwọn tó ń lòyàn, àwọn tó ń fèèyàn ṣe nǹkan. Consequences wà fún yẹn. Prices wà fún yẹn. Nítorí pé tí ogun bá jẹ lọ, ọgbọ̀n máa jẹ padà. Lọ́dọ̀ Ọlọ́run dẹ̀ rèé, kò sí àṣegbé o, àṣepamọ́ ló wà. Àkókò tó bá ń ṣe á máa dùn mọ́ ẹ, á dàbí pé kò sẹ́nìkan bí ẹ. Isaiah 47. Ó ní nígbà tẹ́mi bínú sí àwọn ènìyàn mi, tẹ́mi fi wọ́n lé ọ lọ́wọ́. Ó ní ìwọ kò káàánú wọn, ó ló ṣe wọ́n báṣabàṣa. Ó ló ṣe wọ́n bó ṣe wù ẹ́, ó ló dẹ̀ ti gbàgbé pé àyànfẹ́ ni wọ́n, bẹ́ẹ̀mi ni mo fi wọ́n lé ẹ lọ́wọ́.
gbogbo àdánwò kan ló ń tọwọ́ èṣù wá o. Mo tún tún sọ lónìí, mo ti sorry, some people says everything evil is from the devil. Gbogbo àdánwò kan ló ń tọwọ́ èṣù wá. Àwọn àdánwò kan wà Ọlọ́run máa sanction ẹ̀ pé kó ṣẹlẹ̀. Àwọn àdánwò kan wà mímọ̀ sí Ọlọ́run máa wà nínú ẹ̀. Àwọn àdánwò kan wà òòrọ̀ gbọ́dá sí Ọlọ́run ti kọ́ àdúrà ò ní yọ ẹ́ kúrò ńbẹ̀. Àwẹ̀ ò ní yọ ẹ́ kúrò ńbẹ̀. Ìṣọ́ òru ò ní yọ ẹ́ kúrò ńbẹ̀. Jésù gbààwẹ̀, Jésù gbàdúrà ní Gẹ́stímánì, Jésù gbàdúrà ní Transfiguration pé kí agbo kó lè yí kọjá ọgbọ́n ògbé ó gbọ́dọ̀ mu nínú agbo. Jóòbù ò ṣẹ̀ ṣùgbọ́n Ọlọ́run tọ́ka Jóòbù fún Sátánì nígbà àdánwò tó dé bá Jóòbù. Ọlọ́run mọ̀ nípa ẹ̀. Certain elements and basic truths in the scripture bá dánwò kan bá dé, certain times God knows about it. Bí Ọlọ́run kò bá mọ̀, Ọlọ́run kò ní sọ fún wa nínú ìwé Àìsáyà wípé ní ìgbà tí wọ́n bá ń la iná kọjá èmi ó wà pẹ̀lú rẹ, ní ìgbà tí wọ́n bá wọnú omi èmi ó wà pẹ̀lú rẹ. Why is he saying that? Why is he encouraging us? He's encouraging us because he understands the situations we need to pass through that even prayers cannot help it. And that was when Jesus was going. Jesus said, nínú ayé ẹ ó rí ìpọ́njú ṣùgbọ́n ẹ tújú ká, mo ti ṣẹ́gun ayé. Let us pray. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, Ọlọ́run tí kò pé méjì, èémí inú gbogbo ènìyàn, Ọlọ́run gbogbo ẹran ara, ẹ̀mí inú àwọn wòlíì, Ọlọ́run tí gbogbo ayé ń bọlá fún, kò láfiwé kò láfijọ, kò ní bẹ̀rẹ̀ kò lópin, ọ̀dádá tó dá ohun gbogbo, ìmọ́lẹ̀ tó wà kí ayé tó wà, ògo tó ń tinú ògo fọ̀, ọlá tó ń tinú ọlá jọba, ìwọ ló lógo, ìwọ ló lágbára, ìwọ ló lọ́lá, ìwọ ló ní. Ṣáájú rẹ kò sẹ́nìkan, lẹ́yìn rẹ kò sẹ́lòmíràn. Ògo ni fún orúkọ rẹ. Ògo ni fún orúkọ rẹ. Ògo ni fún orúkọ rẹ. From the depth of our soul we worship. From the depth of our soul we glorify you. From the depth of our soul we adore you. We say thank you for your faithfulness. Father, be thou exalted in the name of Jesus. For everyone who's listening to us all over the world, Father, we pray for them that in your name, by your name, with your name, they shall be edified in the name of Jesus. Breakthrough we are bound to them in the name of Jesus. Doors of opportunity shall be made open. As we release your word today, let miracle follow. As we release your word today, let there be testimonies. As we release your word today, let salvation follow. At the end of the day, let your name be glorified. We worship you and we adore you. O ṣé onímájẹ̀mú ayọ̀, o ṣé ọba tí kò pé méjì, Jésù Christ Olúwa wa. Hallelujah. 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 Like I said, God is the author of human sacrifice. People will ask questions, argument will come. Pé báwo ló ṣe máa sọ pé Ọlọ́run ni ọ̀tọ̀ ká máa fi èèyàn rúbọ? Báwo lọ́lọ́run ṣe ń fi èèyàn rúbọ? Prophet Evans will disagree with you. But you know, sometimes we allow sentiments to overrun us. At times, we allow sentiments to overrun our sense of reasoning. Ǹjẹ́ mo wípé ìránṣẹ́ Ọlọ́run kan ti sọ fún Ọlọ́run wípé God, your plan is wrong. But people will say it is blasphemy. Some people will say it's heresy. It's not. Don't agree to God what does not belong to God. Nínú Exodus orí karùn-ún from chapter 3 to chapter 5. Ẹ má jẹ́ ká lọ síbẹ̀, you can do your readings later. Nígbà tí Mósè lọ farahàn Fáráò, tí Fáráò wá jẹ́ kí Mósè lọ, tí kò jẹ́ káwọn ọmọ Ísírẹ́lì lọ, ó wá di ẹrù kún ẹrù wọn, ó wá fi ìyà kún ìyà wọn, ó fi ìnira kún ìnira wọn. Mósè wá padà wálé pẹ̀lú ìtìjú. Àwọn ọmọ Ísírẹ́lì wá ń kù sí Mósè. Mósè wá padà lọ bá Ọlọ́run. Ó ní Ọlọ́run, you are wrong, your plan is wrong. And God said, Moses, okay, if you say so, it's fine. But n tí máa ṣe fún ẹ, ó wà lọ́kàn mi. N tí máa ṣe fún Fáráò, ó wà lọ́kàn mi. Ọ̀nà tí mo máa gbé gbà fún ẹ, ìwọ ṣá máa tẹ̀lé mi. Ṣùgbọ́n plan tọ́lọ́run kọ́kọ́ sọ fún mi pé tó o bá ti débẹ̀, yóò jọ̀wọ́ rẹ lọ́wọ́ lọ. Ó lọ sìn mí láwọn orí òkè. Ọlọ́run fún lámì méjì. Inú ẹ̀ dùn pẹ̀lú àmì tọ́lọ́run fún. Ṣùgbọ́n Ọlọ́run ṣe fara rẹ̀ hàn pé òun ni Ọlọ́run nítorí pé ejò gbéjò. Ọlọ́run fi hàn pé òun ni Ọlọ́run. Ṣùgbọ́n where am I going?
Moses sọ fún Ọlọ́run pé God, your plan is wrong. When you knew you were not going to do it, why did you tell me to go there? Your relationship with God will give you an understanding of how you can relate with God. If you don't have a patent for a deeper relationship with God, don't blame those who have a relationship with Him. And oftentimes, never argue on what you don't know. The Bible says, seek ye diligently for the truth. For you shall know the truth, and the truth shall set you. So why will you argue on what you don't know? Why will you fight people on what your understanding cannot give you? When you dig deeper, you begin to understand the mysteries of God. When you dig deep, you begin to understand that God works in so many ways that beats human imagination. She was a Ọlọ́run pa COVID. Ọlọ́run pa COVID. Ọlọ́run bá ti COVID máa lọ. Ìyànjú ni gbogbo ènìyàn gbà. Àwọn kan sọ pé Ọlọ́run mọ àwọn prophet, Ọlọ́run mọ àwọn tó ń gbọ́ra ní pastor. Kí ló dé tí wọ́n sọ fún wa pé COVID ń bọ̀? Ó yẹ kó rí pé COVID ń bọ̀. Okay, you are right. Ṣùgbọ́n gbogbo nǹkan kan lọ́lọ́ máa fi hàn ènìyàn. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nínú Bíbélì, nínú ìwé àwọn ọba. Wọ́n lé obìnrin yẹn sì ń sunkún bọ̀. Wọ́n ló dẹ̀ ń sunkún, ó dẹ̀ ń sáré bọ̀ lọ́dọ̀ Èlíjà. Èlíjà wá sọ fún ọmọ ẹ̀yìn bóyá lọ bèrè lọ́wọ́ obìnrin yẹn pé kí ló ṣe nítorí pé mo rí pé ó wà nínú ìbànújẹ́. Ẹ̀gbọ́n tó wí ni ó ní nítorí Ọlọ́run kò fi hàn mí. Èlíjà tí ò gun jet, Èlíjà tó ń gbẹ́nu gbó, Èlíjà tí ò wá nǹkan míì tó ṣe pé agbára Ọlọ́run, orúkọ Ọlọ́run, ògo Ọlọ́run nìkan ló bá ṣiṣẹ́, kò wá nǹkan kan láyé ju wípé bó ṣe máa ṣiṣẹ́ ìyanu lórúkọ Ọlọ́run. Ó dẹ̀ tún sọ pé nítorí Ọlọ́run kò fi hàn mí. So who are we? Why will you say Ọlọ́run mú wọn kò fi hàn wọ́n níbo láyé ẹ̀ṣẹ̀ yìí? Ó jẹ́ dúpẹ́ tó bá fi hàn wá ká sọ fún ẹ. Bí òbí kankan hàn wá kí lẹ́ ṣe? Ọba alápàdúpẹ́. Somebody shout hallelujah. Hallelujah. So we need to come into that understanding. Oníṣẹ̀lẹ̀ ọ̀nà tọ́lọ́run bá ṣòro láti ṣe iṣẹ́ rẹ̀. Ọ̀nà rẹ̀ nìkan kò mọ̀ àwa máa rí. His ways unsearchable they are. So when I say God is the author of human sacrifice, a lot of people will say, Evans, that is taking it too far. Bó lọ́lọ́run ṣe máa jẹ́ author kan máa fèèyàn rúbọ. Okay, before I go further, I'm going to read just one Bible verse, just one, and I will quote the rest for you. When I quote the rest for you, everybody can go and read. Your interpretation of the Bible could differ from mine, but I will just quote one Bible verse for you, and I will read it now. Okay, let's read Leviticus 27. Leviticus 27, verse 28 and 29. Leviticus 27, verse 28 and 29. This is my read. Notwithstanding, no devoted thing that a man shall devote unto the Lord, of all that he hath, both of man and beast, and of the field of his possession, shall be sold or redeemed. Every devoted thing is most holy unto the Lord. That is 28. Now listen to 29. None devoted, we shall be devoted of men, shall be redeemed, but they shall surely be put to death. The Lord said. Mo ti sọ pé lóyìnbó àti Yorùbá ni wọ́n kà ó. Yorùbá. Ṣùgbọ́n kò sí ohun ìyàsọ́tọ̀ kan tí ènìyàn bá yàsọ́tọ̀ fún Olúwa nínú ohun gbogbo tí ó ní àti ènìyàn àti ilẹ̀ ìní rẹ̀ tí a gbọ́dọ̀ tà tàbí tí a gbọ́dọ̀ rà padà. Ohun gbogbo tá a bá yàsọ́tọ̀ mímọ́ jùlọ ní fún Olúwa. 29. Kò sí ẹni ìyàsọ́tọ̀ tí a bá yàsọ́tọ̀ nínú ènìyàn tí a gbọ́dọ̀ gbà sílẹ̀ pípa ní kápá. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Wà lọ́lọ́run ṣe dáadáa. Wà níbo lọ́lọ́run ṣe sọ yẹn.
wà ní Bible by Gabriel Evans ló mú yẹn jáde. Mo sọ pé bàbá tó bí bàbá mi àti bàbá mi wọ̀n sí láyé ńgbà tó ń kọ kíní. Ẹlòmíà ní Old Testament nìyẹn. I'm coming for you. I'm coming. Hallelujah, somebody. Hallelujah. Now, the Bible is explicitly clear. One factor is this. Factor yẹn dẹ̀ ni wípé this is the factor. The factor is this. Bó ti wà látètè kọ́ṣe, ó ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Next week I am going to treat marriage. There's something I'm going to bring out about the heresy, the sentiments, the myths, and the reality of marriage. There's what you call changing times. But let's deal with God as the author of human sacrifice. Hello? Hello, sir. And let nobody be my teacher. Amen. Amen. Now we must understand two things here. Number one, why did God say what he did say? Why did God say, ohun ìyàsọ́tọ̀ fún òun, wọn ò gbọdọ̀ rà padà, wọn ò gbọdọ̀ fowó rà? It must not be redeemed. Tá a bá ti yà sí mímọ́, kò bá jẹyàn, kò bá jẹranko, kò bá jẹ ohun ilẹ̀ ìní, ó ní pípa ni kò pa kàn fi rúbọ sóhun. Nínú ìwé àwọn ọba 2 Kings chapter 3 verse 27. Ọlọ́run fi Móábù lé ilé Ísírẹ́lì lọ́wọ́ pé kí gbogbo ilé Ísírẹ́lì kí wọ́n pa gbogbo Móábù, kí wọ́n pa wọ́n láparun, kí wọ́n pa wọ́n lápadànù. Ogun wá mú ọba Móábù, kò rí ọ̀nà gbégbà. Wàhálà dé, ìdààmú mú. Ní verse 27, nínú ìwé 2 Kings chapter 3. Bíbélì wípé ogun náà sì mú ọba Móábù, gbogbo ọ̀nà tó fẹ́ gbà jáde kò síbi tó lè gbà jáde nítorí Ọlọ́run ti fi ọba Móábù àti gbogbo Móábù ó ti fi lé Ísírẹ́lì lọ́wọ́. Ìṣẹ̀lẹ̀ kan wá ṣẹlẹ̀, ó wá mú àkọ́bí tó yẹ kó jọba ní ipò rẹ̀. Bíbélì wípé ó gbé sórí pèpele, ó sì du, ó sì fi rúbọ sí Ọlọ́run. Wọ́n ní nígbà tí ẹ̀jẹ̀ ìránṣẹ́ yẹn kan ilẹ̀ tí Ọlọ́run rí, wọ́n ní ìrunú sì dìde sí Ísírẹ́lì. Ísírẹ́lì tí Ọlọ́run fi lé àwọn ènìyàn yẹn lọ́wọ́, ìrunú Ọlọ́run dìde sí wọn. Ogun ẹ̀yìn ja Ísírẹ́lì, Ísírẹ́lì sì padà sílé, wọ́n sì fi ọba Móábù lẹ̀. Maybe another scholar will interpret that too. We must begin to understand the workings of God. God works according to the determinant of an environment, a season, a decade, a millennium, or a century. God works with changing time. Have we forgotten? We gbé ilé mímọ́ láyé ẹjọ́ sí. Ilé mímọ́ láyé ẹjọ́ sí, wọ́n á pa 1,000 rams, wọ́n á pa 1,000 cow. Ẹ̀jẹ̀ yẹn ni wọ́n máa fi rúbọ sí pẹpẹ síbi ilé Olúwa. Wọ́n máa fi rúbọ síbẹ̀, wọ́n máa fi rúbọ síbẹ̀, wọ́n máa fi rúbọ síbẹ̀ látàyé Mósè títí tó fi dórí Dáfídì, títí tó fi dórí Solomon. Lórí Solomon ní Bíbélì ti sọ fún wa wípé ènìyàn kò sí rí irú ẹbọ bẹ́ẹ̀ rí sí Ọlọ́run. Wọ́n ní Ọlọ́run nígbà tí Solomon rúbọ débì kan, Ọlọ́run sì sọ̀kalẹ̀ togotogo sínú tẹ́ḿpìlì débi pé kò sẹ́ni tó wọlé, kò sẹ́ni tó jáde títí tí ilé ọjọ́ yẹn fi ṣú. Wọ́n ní nítorí kò sẹ́ni tó rí irú ẹbọ bẹ́ẹ̀ rí. Òru ọjọ́ náà Ọlọ́run farahàn Solomon. Ọlọ́run ní tí mi fún bàbá ẹ máa fún ẹ, ọlá tí máa fún ẹ kò ní sí ẹnìkan ṣáájú rẹ, kò sì ní sí ọba kan lẹ́yìn rẹ tí ó ní irú ọlá bẹ́ẹ̀ láyé yìí àti láyé tó ń bọ̀. Bẹ́ẹ̀ lórí dòní olónìí nítorí ẹbọ ńlá tó rú sí Ọlọ́run. Genesis 22 verse 1 to 24, but in verse 2 ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ẹ̀gbọ́n tó wí ni. Ó ní mú Ísákì ọmọ rẹ nìkan ṣoṣo ni, mú lọ sórí òkè ní Máńrè, níbẹ̀ ni kí ìwọ kó lọ fi rúbọ sí mi. Abraham má gbọ́ lọ́ngbọ̀, a sì kà sí fún lé olùdó. Wọ́n ló sì mọ ọmọ náà gòkè, wọ́n ló sì débẹ̀ lẹ́yìn ìrìn ọjọ́ méje. Ó ti pèpè apẹpẹ, ó ti gbọ́mọ kalẹ̀, ó ti mọ́ bẹ́lẹ̀. Ọmọ gan bèrè question, bàbá ní Ọlọ́run á pèsè, wọ́n ti gbọ́mọlẹ̀. Tí Ọlọ́run ò bá stop Ísákì, what will happen? Àfọmọ náà rúbọ.
just stopped him and said, don't do it. Wòkè àgbò nìyẹn tá a fi ìwúwo rẹ̀ há níbi pàǹtì rí lọ yọ jáde wá kó fi rúbọ fún mi nítorí ìwọ kò dùn mí ní ìbéèrè ọmọ rẹ nìkan ṣoṣo ni tí èmi fi fún ọ. What is the word of God? Jephthah, Judges 11:31. Ó lọ sójú ogun. Ọlọ́run yàn gẹ́gẹ́ bí onídàájọ́ fún Ísírẹ́lì. Nígbà tó lọ ó jà, àwọn ọmọ Ámónì wá gbé ogun dìde sí. Ogun náà wà nílára tó pọ̀. Nígbà náà ló búra, ó ní Olúwa bí ìwọ bá fi àwọn ọmọ Ámónì lé mi lọ́wọ́, bí èmi bá sì ṣẹ́gun, ohunkóhun tó bá jáde lẹ́nu ọ̀nà lémi tí n bá dé, ó ní máa fi rúbọ fún ẹ. Be careful about the vow you make. When you are in distress, be careful about the covenant you go into. Nígbà tí ayé bá ń pọ́n ẹ lójú, nígbà tí ìdààmú bá dé, nígbà tí wàhálà wà, tó o fẹ́ ọ̀nà àbáyọ, kíyèsára irú ẹ̀jẹ̀ tí wàá jẹ. Àwọn ẹ̀jẹ̀ kan wà tó o bá jẹ, they will not be redeemable and you will pay the price. Ògbọ́n tí Bíbélì wí nínú ìwé wa oníwàásù ni, ó nítorí Ọlọ́run kò ní inú dídùn sí ẹ̀jẹ̀ aṣiwèrè. Ó ní ìbásàn kí wọ́n má jẹ̀jẹ̀ ju kí ìwọ jẹ̀jẹ̀ kó má múṣẹ. Ọlọ́run sì fún ní ìṣẹ́gun lọ́jọ́ náà. Ó ṣẹ́gun gbogbo àwọn Ámónì. Ó ṣẹ́gun gbogbo ogun tó wà níwájú ẹ̀ nígbà tó ń padà bọ̀ nílé. Ṣágùntàn ló máa wá kíni. Ṣájá ẹ̀ ló máa wá kíni. Ṣé ìyàwó ẹ̀ ló máa jáde àbọ̀mọ̀ ẹ̀ kò mọ tó máa tẹnu ọ̀nà ilé ẹ̀ jáde. Bíbélì sì jẹ́ kó yé wa wípé ọmọ kan ṣoṣo tó ní nìyẹn láyé àti lọ́run. Wọ́n ní nígbà tó rí ọmọ ẹ̀ tó sáré jáde pẹ̀lú ìlú àtàwọn obìnrin, wọ́n ló gbé ọwọ́ lé aṣọ rẹ̀, wọ́n ló sì fàyà dé sàlẹ̀ pé Olúwa irú kí leléyìí. Ó wá sọ fún ọmọ yẹn, ó ní ọmọ mi, mo búra fún Ọlọ́run pé báyìí ni màá ṣe. Bàbá ẹ̀ ní kó fóun lóṣù méjì. Pé kò ń fi lọ tọ́jú, kò ń fi lọ ṣe àjọyọ̀ wúndíá òun virginity o. Lẹ́yìn oṣù méjì, ọmọ náà padà dé. Nígbà tó padà dé, a gbé ọmọ náà lórí pépélé, a sì fi rúbọ fún Ọlọ́run. Some Bible scholars, don't get me wrong here, don't get me wrong. Some Bible scholars now came and said there was a difference between the Mosaic age and the Canaanite reign. Nílẹ̀ Kénáánì níbi tí, if you don't know, don't argue, please don't argue. Nílẹ̀ Kénáánì níbi tí Ọlọ́run ti lé àwọn ará Kénáánì jáde tó jogún ilẹ̀ ìní fún Ísírẹ́lì, ènìyàn ni wọ́n fi rúbọ nígbà tí wọ́n lọ́run sáwọn òrìṣà wọn. Ọlọ́run sì kìlọ̀ fún ilẹ̀ Ísírẹ́lì wípé kẹ́yìn tí ó ké sára láti máa sin Ọlọ́run wọn àti láti máa ṣe tí wọ́n ń ṣe. But there is a question to ask. Ọlọ́run ní ability láti stop Jephthah láti má jẹ́ kó fọmọ yẹn rúbọ. Àbọ̀lọ́run ò ní ni. He has the ability to do it. Nítorí pé Ọlọ́run yìí kan náà ni ò jẹ́ kí Abraham kó fi Ísákì rúbọ. Ló pèsè ẹran fún. Ọlọ́run ló dá dúró pé ò gbọ́dọ̀ ṣe é. Lọ́pì yẹn ṣe. Ọlọ́run yẹn kan náà ó lè dá Jephthah dúró pé kó má fọmọ ẹ̀ rúbọ. Ṣùgbọ́n Ọlọ́run ò dáhùn, ó fi rúbọ. Ẹbọ tún wá pé méjì. Woman sacrifice and soy, ó pé méjì. Let me explain it to you. The other sacrifice in the book of 1 Samuel chapter 2. Nígbà tí Ọlọ́run gbọ́ àdúrà Anna, ó ní Olúwa. Èmi ò fi fún ìwọ Ọlọ́run gẹ́gẹ́ bí ẹbọ àyè mímọ́. Abẹ́ kì yóò kọ orí rẹ̀ ní ọjọ́ ayé rẹ̀ gbogbo, and that was Samuel. Éèlì fi àṣẹ sí lọ́jọ́ tó bí ọmọ náà lọ́dún kejì tó máa lọ sí Ṣílò, kò tẹ̀lé wọn lọ Ṣílò nítorí kò tí win ọmọ yẹn. Nígbà tó win ọmọ yẹn tán, ó ṣe kóòtù aláràbarà fún bíi ti Joseph. Ó gbé ọtí wáìnì, ó gbé gbogbo nǹkan, ó gbé ọmọ yẹn lọ sí tẹ́ḿpìlì, ó sì fi rúbọ pé ẹbọ mi tí mo jẹ́jẹ́ rí Ọlọ́run gbà, Ọlọ́run sì gbà, ọmọ náà sì dàgbà ní Olúwa. He became one of the biggest prophets in the land of history. Another sacrifice in the book of Numbers 31, verse 41-42. In the book of 2 Kings
23, verse 20 to 35. In the book of Exodus, chapter 20, verse 29. In the book of Exodus, chapter 13, 11 to 16. Ẹ máa kíyèsí àwọn ẹsẹ̀ Bíbélì tí mo kà yìí, tí mo pè fún wa yìí. Let us listen to it, let us read it, let us understand it. We can go back home and begin to read and analyze. But this is my take. Every sacrifice from time immemorial was unto God for a reason. Every sacrifice unto God, every season that God had a sacrifice for man was for a purpose. Kí Ísírẹ́lì kó tó bọ́ lóko ìgbèkùn ní ilẹ̀ Egypt, gbogbo àkọ́bí ilẹ̀ Egypt la fi rúbọ. Látòrí ọba tó jókòó lórí ìtẹ́ dí ẹrú tó wà ní ilé, Ọlọ́run ní ariwo kan yóò sọ nílùú yìí lónìí. Ó ní kì yóò sí kan ṣáájú rẹ̀, ó ní lẹ́yìn rẹ̀ kò ní sí mi. Ó lẹ́yìn ọmọ Ísírẹ́lì nǹkan kan péré ni ó gbà yín. Ẹ mú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kan aláìlábàwọ́n, ẹ fi ṣe àmì síwájú ilé yín tí áńgẹ́lì ìparun bá ti ń bọ̀ kó má bàa kọlu ilé yín tó bá ti rí ẹ̀jẹ̀ náà. You must be able to understand the dynamics of God. I am going to preach maybe in 2 weeks' time, God and the blood. What does the blood stand for in the presence of God? Àti rí pé níjọ́ tí Solomon tó fi ẹ̀jẹ̀ tó pọ̀ rúbọ 1,000 camel, 1,000 sheep, 1,000 oxen, 1,000 goat, 1,000 rams, 1,000 donkeys. Ògo Ọlọ́run sọ̀kalẹ̀ pẹ̀lú ọwọ́ agbára irú ètí bàbá ẹ̀ kò rí. What is God's relationship to blood? And when every sacrifice, this is the difference. I'm going to show the difference to you now. Every sacrifice God made, there was another sacrifice. Every sacrifice man made to God, there was another sacrifice. Every sacrifice God made to man made to God, there was another sacrifice. Either woman sacrifice, either by cow, either by ram, either by sheep, either by oxen. There was another sacrifice. And when God saw totally that it was impossible to please him or to appease him with all these sacrifices, he asked for one big sacrifice. And that sacrifice was Jesus. John 3:16. Nítorí tí Ọlọ́run fẹ́ ayé tó bẹ́ẹ̀. Abẹ́ẹ̀kọ́ ló wí. Ó fi ọmọ rẹ̀ nìkan ṣoṣo fún ni. Kí ni wọ́n fọmọ yẹn ṣe? Mi gbọ́ dáadáa. Wọ́n fọmọ náà rúbọ lórí igi àgbélébú. A sacrificial lamb. That was what the Bible said. Ó ní ẹ kíyèsí ọ̀dọ́ àgùntàn ilé Ísírẹ́lì. Jesus was sacrificed on the tree for total redemption, not for a seasonal redemption, for a total redemption, not a redemption for time and space. Every other sacrifice was for time and space. Gbogbo ìrúbọ tí Dáfídì ṣe nígbà tí Dáfídì máa lọ, ìrúbọ ẹ̀bá lọ ni. Ètí Ábúráhámù ṣe nígbà tó ṣe tán, ìrúbọ ẹ̀bá lọ ni. Ètí Solomon ṣe nígbà tó ṣe tán, ìrúbọ ẹ̀bá lọ ni. It was for a certain time and space, which was not enough. Until the bigger sacrifice came, the Son of God coming in human form, taking on the flesh of man, suffered on the tree, sacrificed for you and I. And through that sacrifice, we had redemption. Through that sacrifice, we could be here today. Through that sacrifice, we could preach the gospel. And the Bible said, there was no bigger sacrifice in the scripture. Wọ́n ní irú ìfẹ́ wo ni ènìyàn ní tó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí àwọn ọ̀rẹ́ rẹ̀. John 3:16, John 15:13, Romans 8:32, Mark 10:45, John 10:11. We must understand that the biggest sacrifice ever made was from God.
We must understand the greatest sacrifice he gave us was his son to be nailed on the cross. And when he gave us that sacrifice, redemption came. And Jesus spoke to his disciples. Èmi ń lọ sí ọ̀dọ̀ Bàbá. Kí èmi kó lè pèsè àyè sílẹ̀ fún yín. Pé níbi tí èmi gbé wà, kí ẹ̀yin kó lè wà níbẹ̀. Ó ní ẹ tújú ká nítorí mo ti ṣẹ́gun ayé. Ó ní bí èmi kò bá lọ, olùtùnú kì yóò dé. Ṣùgbọ́n bí èmi bá lọ, èmi ó rán olùtùnú ní sí yín. Èyí tí ṣe ẹ̀mí mímọ́ tí ó máa kọ́ yín ní ọ̀nà gbogbo. Jésù ó bá àwọn apọ́stólì sọ̀rọ̀ kó tó ti gbọ́ gòkè lórí òkè Ólífì. Ìmúṣẹ ọ̀rọ̀ rẹ̀ ṣẹ nínú ìwé Iṣẹ́ àwọn apọ́stólì orí kejì nígbà tí ọjọ́ Pentecost sì gbé ẹ̀làhá iná bíi ti iná sọ̀kalẹ̀ ẹ̀mí mímọ́ bà lé wọn wọ́n sì fi èdè tuntun sọ. Bí ìrúbọ yẹn kò bá dé kí ikú Jésù wá ká kàn má gbélébùú ká sìn pẹ̀lú àwọn ẹlẹ́ṣẹ̀ kó jí dìde lọ́jọ́ kẹta orí ọ̀fẹ́ tẹ̀mí àtẹ́rígbà lónìí àní rí ẹbọ náà láṣì máa rú bóníkálukú bá dẹ̀ ṣe lè rúbọ tó ní ọ̀nà rẹ̀ ó ṣe là sí. ṣùgbọ́n nítorí ẹbọ ńlá yẹn wá which is Jesus, the biggest sacrifice given unto man. When it came, we had redemption. When it came, God saved us from slavery. And the question today is, ẹ̀yin olóṣèlú, ẹ̀yin olówó, ẹ̀yin yàwúyàwú, bẹ́ẹ̀ fẹ́ èèyàn rúbọ, bẹ́ẹ̀ ya wèrè kẹ́yìn, àìsàn tí ó gbóògùn ní ọ̀pá yìí, bá àìsàn tí ó gbóògùn ọ̀pá yìí, bẹ́ẹ̀ bá pàkíní tẹ́ mú jẹ́ tẹ́ pàkejì tẹ́ mú jẹ́ ẹ́ pa wèrè kan tí ọmọ lé yín káàkiri. Ẹbọ kéékèèké ọ̀wà ní gbé mọ́ ayé rẹ̀ ọba bàjẹ́ mọ́tì gbogbo bí tó wọ mọ́tò dé ó fẹsẹ̀ rìn débẹ̀ gbogbo bí tó di ní yìí dé lọ́ọ̀bà tẹ́ débẹ̀ ẹjọ́ kí là ń wá owó ipò orúkọ kí wọ́n lè mọ̀ wá asán lòun ayé gómìnà wa ló kú yẹn former gómìnà wa ló kú yẹn débò ti rí ó ti rí wọ́n ti sin lónìí gbogbo ẹni tó ní kó ṣiṣẹ́ kó má dúró jẹ́ lábẹ́ àánú àti lábẹ́ àgbélébù irú ẹni bẹ́ẹ̀ ó yá kó máa ṣáájú rẹ̀ rọrùn. wo Ọlọ́run lè pààyàn nítorí rẹ̀ ó lé mi ó fi ènìyàn ṣe pàṣípààrọ̀ ẹ̀mí yín ìdí bíbélì kan fún mi nìyẹn o ẹni tó Ọlọ́run ó pa kébì bá lè dókè kó tó di ọ̀sẹ̀ tó ń bọ̀ Ọlọ́run ó pa ọba tí ń yọ kan fún kan ọba tí ń pa kan fún kan ọba tí ń fi kan kẹ́kan Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀ only I will use men for your ransom ó mọ̀ tún wẹ̀ ni ẹni tá a máa fi rúbọ kébì lè dókè lórúkọ Jésù kílẹ̀ òní tó ṣọ́ ọ̀run kó fi rúbọ ẹni tó wà lókè fẹ́ jábọ́ ẹni tó wà nísàlẹ̀ fẹ́ gòkè kí ni wọ́n á ṣe ẹni dádúrà bá dúra wọn ni Jonathan vice president Jésù mi ga èmi náà ga olówó ni Jésù èmi náà lówó Jésù mi ga èmi náà ga ọlọ́lá ni Jésù èmi náà máa lọ́lá máa wá gbọ́ mi dáadáa ó sì gbàdúrà bóun fẹ́ ga vice president tó bá fẹ́ ga kí ni ọ̀dà mi ìgbọ́ dáadáa president ló máa ga president ò wá múra dáadáa àdúrà Jonathan mú president kú Jonathan di president gbogbo ẹni tí ó ṣubú kó lè dìde nínú ìrìn àjò ayé lórúkọ Jésù ó yá lónìí kó ṣubú àdúrà ọ̀dájú ni ṣùgbọ́n òní ṣẹ̀ṣọ́ gbọ́dọ̀ gbà are you with me àdúrà ọ̀dájú ni wọ́n á sọ pé ọ̀dájú ló bí owó níní ìtìjú ló bí gbèsè. This world we are, you are running a race.
How good you run your race determine how you end up. How well you end up. Never be sentimental when it comes to success. Ka Bíbélì. Nígbà tí Solomon jọba, ẹni tó kọ́kọ́ pa àbúrò ẹ̀ ló kọ́kọ́ pa, ẹ̀gbọ́n ẹ̀ gan ló kọ́kọ́ pa. Ó fi send signal sáwọn èèyàn pé ní ìbá yín ṣeré o. Ẹ̀gbọ́n ẹ̀ sọ pé ìyàwó bàbá ẹ̀ tó kẹ́yìn, ọmọbìnrin tí wọ́n ní kó máa tọ́jú bàbá ẹ̀ kó máa mú ooru mú bàbá ẹ̀. Nígbà tí bàbá ẹ̀ kú, bàbá ẹ̀ ò mọ obìnrin yẹn, bàbá ẹ̀ ò súnmọ́ nítorí bàbá ẹ̀ ti gbó. Wọ́n mú ọmọ wúndíá yẹn wá kó máa mú ooru mú bàbá ẹ̀, kì í ṣe pé kí bàbá ẹ̀ fẹ́. Pé wọ́n ní wọ́n fẹ́ fún náà ni, ṣùgbọ́n nígbà tí bàbá kú by right ọba tó jẹ ló máa jogún gbogbo tí ó wà lọ́wọ́ bàbá. Ẹ̀gbọ́n ẹ̀ tó fẹ́ jọba Adonija or something tó fẹ́ jọba ó wá sọ pé ṣé ó bóde ti gba pò ọba báyìí bá a mú wúndíá tí bàbá mi tó mú ooru mú bàbá mi jẹ́ kẹ́mi máa mú yẹn lọ ìwọ máa mọ́ ba lọ ní Solomon bá dáhùn pé ọba kúkú gboyè náà pẹ̀lú ẹ̀ nígbà tó ti fẹ́ gba wúndíá bẹ́ẹ̀ni kò fẹ́ gboyè ló bá ní kí wọ́n lọ pa. Nìyẹn bá lọ so mọ́ òpó tẹ́ḿpìlì wípé ẹ̀ nípa wo ibẹ̀ wọ́n pa sí wọ́n pa mọ́ òpó ni. Gbogbo ẹni tí ò ní jẹ́ ògòkè ó súnmọ́ ẹ ó jìnnà sí ẹ ẹ̀gbọ́n àbúrò bàbá ìyá ẹbí tàbí ará lórúkọ Jésù ẹ̀mí mímọ́ yá ṣí wọn nípò. Alágbára ní Ṣílò ó yá ṣí wọn nípò. Irú ẹ̀dá bẹ́ẹ̀ ó yá kó ṣubú. Irú ẹ̀dá bẹ́ẹ̀ ó yá kó jábọ́. Ìnilára ọ̀tá lórúkọ Jésù ó yá ọ̀run ká kúrò. Ìnilára ènìyàn lórúkọ Jésù ọ̀run ká kúrò. Gbogbo ẹni tí ó ṣubú kí wọ́n lè dìde lórúkọ Jésù ó yá kó ṣubú lónìí. Hallelujah. Hallelujah. Ó ní èmi ó fi ènìyàn ṣe pàṣípààrọ̀ ẹ̀mí rẹ̀. Ìdí Bíbélì máa sọ fún mi nìyẹn. Ó ní jẹ̀bi láyé. Èrò wà o. Èèyàn wà. Ṣùgbọ́n lórúkọ Jésù wàá dókè. Lórúkọ Jésù wàá rí àánú. Lórúkọ Jésù a ó pè ẹ́ lórúkọ tuntun. Lórúkọ Jésù ìyípadà rẹ ó yá kó wọnú ayé ẹ. Ọwọ́ aninilára lára rẹ ó yá agédà. Ọwọ́ abínú ẹni ó yá agédà nù. Ẹnikẹ́ni tí Ọlọ́run ó fi ṣètùtù kí wọ́n lè rọ́nà kọjá ó yá lọ́sàn-án ẹ̀mí mímọ́ fi wọ́n ṣètùtù. Gbogbo ẹni tí Ọlọ́run ó fi ṣètùtù kógo tiẹ̀ lè dé lórúkọ Jésù òkú ọ̀run ó yá fi wọ́n ṣètùtù. Somebody shout hallelujah. God has given us the biggest sacrifice. And the biggest sacrifice is Jesus. The biggest human sacrifice God ever gave to humanity was sacrificing Jesus on the cross of Calvary. The biggest human sacrifice we ever had was for him to redeem us from our iniquities. Bíbélì sọ pé nínú ìwé Kólósè ó ní ohun gbogbo sì gbìmọ̀ ṣọ̀kan ní inú rẹ̀ àti pé ní orúkọ Jésù kí ohun gbogbo àti ikún gbogbo kó lè wólẹ̀ kí ahọ́n gbogbo kó lè jẹ́wọ́ pé Kristi nìkan ni Olúwa. Ó ní ìbá jẹ́ ìjòyè agbára àṣẹ àbí òkú ó ní ohunkóhun tó wù kó jẹ́ lábẹ́ ọ̀run àti ní abẹ́ ọ̀run ó ní kí wọ́n lè wólẹ̀ ní ìgbọ́ orúkọ Jésù bí àbá wa fi Jésù rúbọ lórí igi àgbélébù ṣé àwọn nǹkan wọ̀nyí àwa lè wólẹ̀ wọn kì yóò lè wólẹ̀. 1 Corinthians 15 from 50 downward. Ó ní nígbà tí àìdìbàjẹ́ bá gbé ìdìbàjẹ́ wọ̀ nígbà tí àìkú bá gbé kúkú mì ó ní nígbà náà ni ọ̀rọ̀ ní ta sọ lórí igi àgbélébùú ṣẹ wípé ó gbé ikú mì ní ìṣẹ́gun ikú oró rẹ̀ dà ìsà òkú níbo ní ìṣẹ́gun rẹ̀. You must understand it. You must come into that affirmation. You must come into that confirmation that the biggest sacrifice we ever had was Jesus being sacrificed at the Lamb of God at Calvary. Bàbá wa wù náà lọ́la àbúrò rẹ̀ ní kó lọ fi ṣètùtù owó tó bá wù ẹ́ lọ́túnla ẹ̀yin ní pátá kan pátá méjì pátá mẹ́ta pátá náà ni wọ́n máa lé ọ kiri tó bá yá ṣé bó ti rí ètò ń wọ mọ́tò lọ lójú títì tó dédé park pátá ńlá méjì tó mú ló bá kó síbi orí pẹ̀lú mọ́tò ńlá
ló bá ń jó lọ ìjọ ọgbẹ̀yìn wọn náà ni. Ẹ̀yin pastors olùṣọ́ àgùntàn men of God tẹ́ ń ṣe woman sacrifice mi ní kẹ́ láìkí mi o ayé yìí má bàjẹ́ kẹ́yìn náà ni mi ìwọ́ rẹ̀ ìṣọ́ rẹ̀ nìkankan mi ìṣọ́ tẹ̀ nìkankan ọ̀rẹ́ Jésù ni mí àtàwọn ọmọ ọjọ́ tó bá ń gbọ́nà bó o bá wógo tó fi èèyàn wógo ìyẹn náà ni ó bògo rẹ̀ jẹ́ kẹ́yìn bó o wórúkọ tó o wápò tó o fẹ̀mí èèyàn tẹ́lẹ̀ ayé rẹ̀ ó bàjẹ́ kẹ́yìn náà ìtọ́gbọ́ ògbé dẹ̀ máa jẹ́ ntọ́ ẹ jẹ́ ọ̀dọ̀ Ọlọ́run látúbọ̀tọ̀ wà gbogbo tó wù kó ṣe láyé ọ̀dọ̀ Ọlọ́run látúbọ̀tọ̀ wà so o lè máa shine bí rising star lónìí wọ́n lè máa pariwo rẹ lónìí kó o ti lò kíní kó o lòyàn kejì kó o lòyàn kẹta kí normal woman sacrifice kó máa dùn mọ́ ẹ káwọn alágbára òkùnkùn ní kó o máa mú wá njọ́ kan wá béèrè ọmọ ẹ njọ́ kan wá béèrè ìyàwó ẹ njọ́ ok ẹ jẹ́ kí n sọ̀rọ̀ yìí bọ̀tí n bá sọ ẹ má kà kẹ́sẹ̀ o ǹjẹ́ ẹ ṣàkíyèsí wípé gbogbo àwọn olówó ńláńlá ní Nàìjíríà àwọn olóṣèlú bí kánsà ò pa ìyàwó wọn kánsà ò pa àwọn kankan. má tọwọ́ bọ ní ọ̀dà bó o bá tọwọ́ bọ ní ọ̀dà ni ó ṣe ọ́ bó o bá lọ mú ọmọ ẹlẹ́ni tó gbẹ́ni ẹlẹ́ni lẹ́kún tí wọ́n ní kó o mú wá wọ́n mú pásítọ̀ kan ní kiri ìjọsìn wọ́n lọ pa ọmọ Unilag wọ́n yọ ọkàn ẹ̀ wọ́n fi ṣògùn owó wọ́n mú wọn ta ni ó náwó ọba yìí ta ló máa náwó yẹn owó kan ò lè wá máa ń jọdún sí sálọ. Somebody shout hallelujah. Hallelujah. You need to come into an understanding of the kind of a God you're worshiping. You need to come to an understanding that God has given us the biggest sacrifice. Níjọ́ tí wọ́n ti kan Jésù mórí di àgbélébùú ló gbogbo ti pín o. Níjọ́ tí wọ́n ti fi rúbọ fún wa, tí wọ́n fi ṣètùtù fún wa, every other thing after it stands invalid. Every other thing after the death and the resurrection of Christ stand annulled. Either you know or you don't know. And if you don't know, we are not telling you. Because you are always in a hurry. I'm going to pay this to Lolo. Petrol de la Yefe. I'm going to pay this to Lolo. This to Lolo. You're going to dear. Bow! No banner. Woo. Eric Jonathan, this to Lolo. Ngba wọn ní kó má ṣẹlẹ̀ kejì ó yá kẹrù ẹ̀ ẹ̀bì ní ìzẹ́rí títí dé yìí lónìí kò fi gàngàn fà kankan mọ́ ó ti rí pé táìmù ń ti up ilé ya àwọn ọmọ ìní gbà àwọn a máa kú síbẹ̀ ni àwa lánìí gbà wàá ràgbà lóòótọ́ ẹlòmíì fọmọ ẹ̀ ràgbà ó fi kọ́sì ràgbà ó fi ìyàwó ràgbà wọ́n káwọn èèyàn fún wọn fi ràgbà gbogbo tó fi ràgbà ìgbà ń bọ̀ wá gbà lọ́wọ́ ẹ gbogbo tó fi ra ìgbà láyé kó o tó kúrò láyé ìgbà gbà lọ́wọ́ ẹ ó ní èmi ni Ọlọ́run ọba tí ń bẹ ṣe àánú generation rẹ ń ṣe mí àánú àwọn ìran rẹ ń ṣe mí nítorí Ọlọ́run ó béèrè ó dẹ̀ má gbàgbé ẹnì kan ò dẹ̀ gájọ lọ́nà dẹ̀ má gbàgbé o gbogbo ohun tó wù kó lè máa dá lára lónìí Ọlọ́run ọ̀gá rẹ̀ gbogbo ẹni tó wù kó mọ̀ gbogbo ipò tó wù kó ní gbogbo owó tó wù kó wà lọ́wọ́ ẹ̀ gbogbo agbára tó fi ń ṣe dáwùlà mo fi Ọlọ́run múra fún ẹ Ọlọ́run ọ̀gá rẹ̀ níjọ́ kan báyìí ni ó gbà kúrò lọ́wọ́ ilé rẹ̀ wá dílé onílé aya rẹ̀ ó da aya láya ọmọ rẹ̀ ó dọmọ ọlọ́mọ kọ́mpìnì rẹ̀ lága tó ń jókòó sí ẹlòmíì ni wọ́n wá gbà síbẹ̀ ni wọ́n máa wá yí ìwọ tó yẹ pé tó bá ti jókòó ní kọ́mpìnì àwọn èèyàn gbọ́dọ̀ wọlé láago mẹ́jọ kọjá ìṣẹ́jú méjì ó ti kọ́ query wọn ó ti sáàkì bí èèyàn 200 wàhálà ìbọn bá kú ṣépè ní mòfin àbádùá. It shall be well with us. Amen. It shall be well with us. Amen. It shall be well with us. Amen.
orí ọ̀fẹ́ Jésù yóò tó fún wa ọwọ́ agbára rẹ̀ yóò gbé wa ró ìrúbọ ńlá kan kò sí mọ́ lẹ́yìn ìgbà tá a ti fi Jésù rúbọ lórí igi ẹni tó kú tó jí dìde lọ́jọ́ kẹta tó gbé ikú mì ní ìṣẹ́gun nípasẹ̀ agbára jíǹde rẹ̀ àwa náà wà láyé àti láàyè lónìí lórúkọ Jésù orí ọ̀fẹ́ ikú àtàjíǹde rẹ̀ yóò tó fún wa nínú ìrìn àjò ẹ̀mí lórúkọ Jésù a ò ní sọnù ṣùgbọ́n mo gbàdúrà ilé ẹ̀kọ́ sí gbogbo ẹni tí ó ṣubú kò lè dìde lórúkọ Jésù lónìí ó yá kó lọ ṣubú gbogbo ọtẹni tí Ọlọ́run ó fi ṣètùtù kí ọ̀nà wa kó lè là kí ire wa kó lè tẹ̀ wá lọ́wọ́ lórúkọ Jésù Ọlọ́run tó lóun ó fi ènìyàn ṣe pàṣípàrọ̀ ẹ̀mí wa gbogbo orú ẹ̀dá bẹ́ẹ̀ ó yá ọ̀run fi wọ́n ṣètùtù. There will be miracles, there will be testimonies, there will be breakthroughs. The hand of God will rest upon us. Through him, by him and for him, we shall return all the glory. O ṣe onímájẹ̀mú ayọ̀ Jésù Kristo Olúwa wa. Àṣẹ ti Bàbá, àṣẹ ti Ọmọ, ti Ọlọ́run ẹ̀mí mímọ́, balẹ̀ wa lónìí. Jẹ́ kí ìgbà wa kó dára. Jésù a ti fi ọrú bọ lórí igi àgbélébù fún ìwẹ̀nùmọ́, ìràpadà, ìrònúpìwàdà àti ìgbàlẹ̀ ẹ̀mí wa. Àbẹ̀ o nípa ikú àtàjíǹde rẹ̀ lórí igi àgbélébù lórúkọ Jésù bàbá má jà jábọ́ bàbá má jà ṣubú àti fi ọ́ ṣètùtù fún ìràpadà wa. Àbẹ̀ o lórúkọ Jésù ọ̀nà ayọ̀ wa jẹ́ kó là ọ̀nà ire wa jẹ́ kó là níkẹyìn ìrìn àjò wa láyé ìjọba ọ̀run má jò dè wọ́ wa jẹ́ kí inú wa kó dùn jẹ́ ká yọ̀ra kó kún nítorí ikú rẹ lórí igi àgbélébù má jẹ́ ká ráhùn má jẹ́ ká rágbó má jẹ́ ká ráàsà jẹ́ kí ọ̀nà ayọ̀ kó là orí ọ̀fẹ́ rẹ kó tó fún wa ní ti pandẹ́míkì Olúwa pa wá mọ́ àìsàn yìí lórúkọ Jésù má jò bò wá má jò gbé wa mì má jò rán wa sọ́run lójijì dúró tì wá pa wá mọ́ dáàbò bò wá ògo ni forúkọ rẹ ògo ni forúkọ rẹ ògo ni forúkọ rẹ fún gbogbo etí tó ń gbọ́ wa àti gbogbo ojú tó ń wò wá ẹ̀mí mímọ́ jẹ́ kí wọn kó ṣe rere jẹ́ kí ìyanu kó ṣẹlẹ̀ àtàwa lórúkọ Jésù ayọ̀ rẹ kó kúnnú wa orí bẹ́ẹ̀ kó yí padà Jésù Kristi Olúwa wa. Hallelujah méje. We are trusting God for miracles and we know our God is faithful and we know in due season God will do the needful. Àgbà Ọlọ́run wa gbọ́ pé lórúkọ Jésù ayọ̀ wa yóò kún ìyanu ńlá yóò sì ṣẹlẹ̀. Next week we are going to minister marriage, the myth, the mystery, the realities of marriage. It shall be well with us. The hand of God will rest upon us and miracles will abound. Until I see you next week, I pray that he will bless you abundantly and doors of opportunity shall be made open. This virus will not hit you. This virus will not infect you. The King of Glory will protect us. God bless you and see you next week.